of the environment. Andrea? I'm waiting for people to come in. All coming. It's Alafia. Yeah, good morning everyone. Ekaro, Ekason, Ekale, wherever you are in the world. It's morning here in Calgary, Canada. So I'm saying good morning from here. Ekaro, Ekason, Ekale. Yeah. So I am live right now. I'm waiting for my guest. I've already added him. I just pray it comes on. Yeah, Laji, I need you to come on. I need you to come on. Once I see you, I'll be able to add you. Ekaro, mo ti display topic one and I could still repeat it. Does religion or character defines humanity? Also, please, John to your long. I'm going to be discussing with my guests in both Yoruba and English today. I'm a patronize our vendors to advertise the phone. They are legit. They are real. They are good at what they do. No scam zone. No nothing. Yes, we are good. I have added him. I'm hoping it comes on. I told him to come on. Yeah, I've already sent a request as well.
your request is pending. Alhaji, please come. Oh, because we are going to discuss extensively. So, the vendors I'm advertising for, please patronize them. They are legit. When I say they are legit, I mean they are legit. Patronize them, do business with them. I've got food vendors. If you want to buy a car from Canada, DM me for more info. You give me the type of cars you want, the model and everything. Please DM me. DM me. Send me DM, I beg. Yes, send me DM. I will be able to do something from here. Send me DM. Let me know, you know. We are here for each other. We are one big family here. We are here for each other. I am live now with my friend, my Egbon. Is my Egbon. Oga mi de tu ni toile. Yes, is my Egbon, is my Oga. I'm just waiting for him to come on. Yes, so the song I played earlier, I do not have copyright to it. That song was by Iria Salatu. Yeah, one of those Muslim songs I love to listen to. I listen to every song, because the only thing you listen to. So please, Ejo. Patronize our vendors to more advertise from. They are legit, they are good. Patronize them, do business with them. Please, I beg you, Ejo. We are good. And she's scammer. We won't scam anybody here. Never. We won't. We can never scam. We are live now. Yes, Alhaji is one I'm waiting for. I'm waiting for him to just join me. Yes. His name is Alhaji Lukman Al-Barika. He is a CEO of Nuta Travels and Realtors. He's a true teller, and he's an entrepreneur as well. So for your Umrah, for your Hajj, you need to visit him. No, inshallah to ma koyin lọ sí Umrah to ma fi less stranded o ma koyin lọ sí Hajj ma fi less stranded. Never, it's not like that. So Ejo, patronize wa o. Patronize wa. Patronize wa. We are good at what we do. Yes. While I wait for my guests to come, Ejeka ma gbo Iria Salatu sile nkan. See, please patronize my vendors. My vendors are so real. Please patronize them. Patronize them. We are good at what we do. I have my topic already out. This video will also be going up to my YouTube. Yes, I'm waiting for him to come. Please drop comment to show us love, show us like, yo, Ejo. You all know what this means.
Show us love, show us like. Ẹjọ́, ẹjọ́, ẹ ṣàánú wa, ẹjọ́, ẹ ṣàánú wa o. We're just trying to build something for ourselves. Please support us. Support our brand. Support our small business. Yeah. Yes, I'm looking for my guest. He's here already. He just need to accept me. Accept my request and come in. Yeah. We're still here. We're here. Support us. Show us like. Yeah. Yeah, I can see people coming in. Oh yeah, show us love, show us like. We are live today again. No, I said we'll always have something to talk every weekend. Show us live. Alaji, come in, wave me, then I'll pin you with me. Yeah, I can see you are here. Yes, so we have to bury Salatu while I'm waiting for my guests to come. Wave. Like our video. Oh yeah. Alhamdulillah. Abi now. Alaji, Tuale. Ṣé wà pa? Adúpẹ́ fọ́lọ́run. Ẹ̀yin kọ́. Adúpẹ́ fọ́lọ́run, ojú tí mi á rí Olúwa ṣeun. Congratulations again. Thank you so much. Yes. Thank you so much. I really appreciate it. Yes, ma. Yes, so everybody, my guest is here. I mean, I told them to call it yes, add Umura. Just you need to check him out. He's good at what he does. Yeah, I like video. He's my boss, my friend. He's my everything. So. Does religion or character defines humanity? I practically wanted to bring, our family, big our family. I got you on. Sorry, hot seat. So we are going to do both in English and Yoruba because I don't mind you quoting Quran. Yes, you mind it. But I'm trying this question now, Alaji. Once again, Monila to introduce guest to me, Alaji Lukman Albarika is popular. He just Thank you. He's good at what he does. So he's an entrepreneur. Is into real estate, is a realtor, and also for your Umrah traveling, he's good at what he does. Add anything, just bust him up.
ẹ ṣàdá owó àti request ni wọn á ṣe gbogbo ẹ̀ fún wọn ní leave stranded o they won't leave you stranded ní hajj tó máa sọ pé àwọn hotel tó dáa fún yín or anything is good at what is all so Alhaji kí ni ẹ̀sìn kí ni ìwà. Káàárọ̀ everywhere you are and káàsán gbogbo bí tẹ́ bá wà káalẹ́ pẹ̀lú ní gbogbo anywhere tẹ́ bá wà mo mọ̀ pé níbi tẹ́yin wà níbẹ̀ yẹn sìn àárọ̀ lẹ́wọ̀n àdáyé ẹ wà. Bẹ́ẹ̀ni àárọ̀ la wà. Àmọ́ Nàìjíríà lèmi ti ń sọ̀rọ̀ ní Nàìjíríà nísìnyí I think we are around after 5 láwà. Yes, after 5. So ètò rẹ̀ ló jẹ́ kí n kí gbogbo wa bẹ́ẹ̀. Mo really appreciate pé ẹ lè gbé mi wá sí orí program yìí and this is a very wonderful and educative program tó yẹ pé ó wúlò fún gbogbo everybody be you Muslim, Christian and every other religion. Every other religion. In as much that you are an human being and you are living, you have blood running in your vein. Yeah. So we need to always learn from one another. And the Oma Epwa, Oma Njeki, I go a long way in life in anything you want to do in life. Thank you once again. Thank you, Alhaji. Thanks for coming. Alhaji Lukman Albarika, Aláṣẹ àti olùdásílẹ̀ Albarika Hajj and Umrah International Services. Yeah, we are good at what we do. And the CEO of Noontide Intercontinental Ventures Limited. So now, ẹ jẹ́ ká wá padà sí orí ìbéèrè tẹ́ bi wá. Bẹ́ẹ̀ni Alhaji. Kí ni ẹ̀sìn? Kí ni ìwà? Kí ni ẹ̀sìn? Kí ni ìwà? Ẹ jẹ́ kí n kọ́kọ́ wọlé báyìí wípé àwọn ilé ìbò ní if you lose money, you lose nothing. If you lose health, you lose something. Yes. But once you lose your character, you lose everything. You lose everything. Ìwà ó ṣe kókó, ó ṣe pàtàkì nínú ìgbésí ayé ẹ̀dá. Ìwà òun ni òpó tó lè gbé ẹ̀sìn ró. Ẹjọ́ bá ṣe fídíò wa àwọn ẹjọ́ wa yìí tẹ́wà on board. Ẹ̀sìn ọ̀tọ̀, ìwà ọ̀tọ̀. Èèyàn lè lẹ́sìn kó má níwà. Wọ́n tó bá ti sọ ìwà nù, ó ti sọ gbogbo nǹkan nù. Tó bá lẹ́sìn tó níwà, ẹ̀sìn yẹn gangan ó ti bàjẹ́. Tó bá níwà tó lẹ́sìn, a sì lè wò ó ṣe fún ẹ lọ́nà díẹ̀. Bí ti báwo Alhaji? Ẹ ṣe rí tẹ́ bá wo ẹ̀sìn tá là ń sìn yìí, nǹkan kan lọ́lọ́run fẹ́ pick jáde fún wa nínú ẹ̀. Kí lọ́lọ́run fẹ́ pick fún wa ń bẹ̀ ni pé ẹ gbọ́dọ̀ ní ìfẹ́ ara yín. Tẹ́ bá ṣe ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn pọ̀ lóríṣiríṣi. Ìwà náà dẹ̀ wà lóríṣiríṣi. Bẹ́ẹ̀ni. Àmọ́ éèjì kan wà tó jẹ́ pé gbogbo ẹ̀dá ọmọ Ádámọ̀ tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí, wàá ti mọ different yàtọ̀ nínú ọwọ́ ọ̀tún àtọwọ́ òsì. Èèyàn lè má gẹ́ẹ̀tì ẹ̀sìn right nígbà míì, but ìwà it is a standard something. It goes forever. You must get it right. Right. And it is something that it is generally accepted something. So ìwà ó ṣe kókó, ó ṣe pàtàkì. Tí ẹ bá rí ilé ayé lénìí,
ẹ̀sìn tá a lè kà pé wà ní ayé èyí tó common jù táwọn èèyàn mọ̀ ó ní Muslim, Christian àti àwọn other ones. Tá a bá wá ní ká máa dárúkọ ẹ̀sìn tó wà nílé ayé ká máa kọ sílẹ̀ ní Nigeria alone we have more than 300 and something religion, but the most popular ones are the Muslims, Christians, and others. Traditionals. So bó ṣe wà ní Nigeria yìí ló wà generally in Africa, ló wà ní across Africa. All over the world. All over the world. Ìyẹn náà pè ní ẹ̀sìn. Àmọ́ ìwà tó bá gbéra kúrò níbí tó travel lọ sílùú mi, tó máa welcome with a smile. Ó fẹ́ nǹkan sáré bẹ́ẹ̀ mú, nǹkan jábọ́ ní airport wọ́n sáré bẹ́ẹ̀ mú sókè. Ìwọ gangan máa mọ̀ lọ́kàn rẹ pé ẹni yìí hùwà dáadáa sí ẹ. You need something, wọ́n assist ẹ láti sáré bẹ́ẹ̀ ṣe. Wàá mọ̀ lọ́kàn rẹ pé these people are so wonderful. Ìwà nìyẹn. Tó o bá débì kan tó bá ṣe bákan bákan sí ẹ, wàá mọ̀ pé or they treat you bad. Wàá mọ̀ pé wọ́n ṣe àìdá sí ẹ. Ìwà nìyẹn. Ìwà is either good or bad. Kò wà complicated bí religion. Religion wà complicated. And that's why we don't just go there. Má tẹ̀sìn bọ̀. Má ti ẹ̀sìn bọ̀ anything tó bá fẹ́ ṣe. Let us know who you are. Ká padà sínú ẹ̀sìn. Gbogbo ẹ̀sìn ó tún pick it out pé ẹ nífẹ̀ẹ́ ara yín. Ibo nífẹ̀ẹ́ ara ẹ nífẹ̀ẹ́ ara yín ibo ló ti wá nínú ẹ̀sìn. Ẹ níwà dáadáa indirectly ló ń sọ fún wa pé ẹ níwà dáadáa. Gẹ́gẹ́ bí mo ṣe bẹ̀rẹ̀ pé once you lose character you lose everything. Wọ́n sọ pé once you lose religion you lose everything. But character is so important in human's life. See, for instance, tí àwọn ẹlẹ́sìn Mùsùlùmí bá lọ lọ́tọ̀, táwọn ẹlẹ́sìn Kristẹni lọ lọ́tọ̀, àwọn onígbà ẹ̀sìn àbáláyé kan lọ lọ́tọ̀, there can never be unity. And kí ni adúlé ayé tá wá yìí? Tá a bá nífẹ̀ẹ́ ara wa kí la dùn ẹ̀ kí ló fẹ́ gbádùn? Kò sí o. Hatred. Kí lèrè tá a fẹ́ jẹ nínú kí a ṣe ìjàmbá fún ọmọlàkejì wa? Èrè kí la fẹ́ jẹ nínú ẹ̀? Gbogbo ẹ wá wo gbogbo àwọn ẹ̀sìn tá a dárúkọ yìí pátápátá, gbogbo wọn pátápátá náà kọ́ wa yìí pé love your neighbor as you love yourself. Kò sí ìwé mímọ́ tí ò appreciate pé love your neighbors as you love yourself. Tó bá fẹ́ rí ojú rere Ọlọ́run pàdé. So that is the reason why we should always guide our characters. A gbọ́dọ̀ take care with a levity hand pé kò jẹ́ nǹkan kan. Ẹ kẹ́ ká padà sí ilẹ̀ Yorùbá táwa ti wá. Wọ́n máa ń sọ kínní kan wípé tó bá fẹ́ lọ sí ìlú òkèèrè òkun àbúfẹ́rẹ́ ó fẹ́ move further in life. Àwọn òbí wa máa ń rán wa létí wípé rántí ọmọ ẹni tó ń ṣe. Bẹ́ẹ̀. Remember the son or daughters of who you are. So kí náà try láti pick out fún ẹ pé má hùwà bàjẹ́ níta tó bá lọ kó má bà orúkọ ìdílé wa jẹ́. Hùwà dédé hùwà dáadáa kó fi lè gbé orúkọ ìdílé wa kó fi lè gbé lárugẹ. Kí ó bá lè wà generally accepted pé ilé rere ló ti wá.
characters ìwà òun ló máa sọ fún wa òun ní okùn tó máa júwe fún wa irú ilé tó ti wá. Tó o bá wá láti ilé burúkú wàá ya ọmọ kọ́mọ níta. Bẹ́ẹ̀. So product tí wàá give out to the world will be disastrous. But Alhaji Erodonu, what about in the situation yẹn pé ọmọ mi wà tó jẹ́ pé kán tó kúrò nílé àwọn parents ẹ̀ ó dá wọn lójú pé àwọn kọ́ ní ìwà tó dáa ọmọ yẹn dẹ̀ jáde síta ó dẹ̀ gbé wà mí wò. Another part nìyẹn. Okay, good. Terry, if you are discussing about religion and character. I know it's a broad topic. A topic so that we cannot end at all in just few hours. Yes. We will keep bringing out informations and do and don'ts in character in both, yes. and religion. Cherry, tí ọmọ bá wùwà tí ò dá tí òbí ẹ̀ ò kọ́ nílé. I don't want to go deeply, but I'm going to brief it. Kakàn yan lórí. Cherry inú family téèyàn bá ti jáde. Ẹ máa rí traces ẹ̀ nínú blood bóyá great grandfather. Ó máa tell. Àwọn Yorùbá dẹ̀ máa ń sọ kinní kan pé èéfín ni ìwà. Ṣé understand? Bẹ́ẹ̀. Tó bá níwà dáadáa, kò sí bó ṣe lè hide tó. Ó máa padà jáde. Tó bá dẹ̀ níwà burúkú, kò sí bó ṣe lè pretend tó láyé. Ó máa padà jáde ni. Ìyẹn náà fi sọ fún wa pé èéfín ni ìwà. Èéfín ni. Ìwà gbogbo ọmọ káàárọ̀ oòjíire. Ìwà làwọn òbí wa máa ń preach fún wa jù. Wọ́n máa ń preach ẹ̀ fún wa ju ẹ̀sìn lọ. Ìwà bẹ́ẹ̀ because àwọn èèyàn gan wọ́n á gbẹ́sìn sórí tó yẹ pé wọ́n á lose ìwà wọn along the line. Thank you so much. Tẹ́ bá rí i pé gbogbo ilé téèyàn bá ti jáde láyé, ilé ìwé tá ń lọ, ilé ẹ̀kọ́ tá ń lọ, schools and everywhere tá ń lọ yẹn. Ní ká lọ kọ́ ẹ̀sìn. Ìwà náà ní ká lọ kọ́. Tẹ́ bá dẹ̀ débẹ̀ nílé wọn ní ibo ni our first teachers our parents like the program I did last year during total lockdown in Nigeria. I did a program, so I let the government knows the genesis of our problems. On courtisms, hoodlums, the hijacked Togri, and àtàwọn ọlọ́mọge wa tó ń ṣe the other side. She understands? Government is finding it difficult now to curtail the issues on ground because àwọn ọmọ yìí ẹ máa rí pé wọ́n pọ̀ sí ni. At the rate at which something abuse drug in Africa now is alarming. Over alarming. And abuses of drugs affect the society. Affect the government. Ìlú mélòó náà ti ṣe end SARS, end so, end hunger be Nigeria during the total lockdown. It's only in Nigeria. Yes. Check it out. It's of course. And the whole country was locked down. The whole country, the world was locked down. See, people were locked down. But health restriction finally. Nigeria now goes into riots. Pre-riots is going back. So it's very, very alarming in Nigeria now. The rate at which drug is being abused. Ibo ló ti wá. Ó wà lára àwọn òbí. Òbí tó mu sìgá ṣojú àwọn ọmọ ẹ̀ nínú ilé.
ọmọ yẹn náà máa fẹ́ practice ẹ̀ tó bá data now. bẹ́ẹ̀ ọmọ tó yàyàkuyà tó practice ẹ̀ tó data tó lọ mix up pẹ̀lú àwọn ọmọ tó ọmọ ń pa ẹ̀ àwọn máa fẹ́ fi tọ́ wọn lẹ́nu pé you to try it now. yes. ẹ wo situation of things we are going through in Nigeria now. A lot of things is going on. So Crazy. what, in a nutshell, kí n má gbà á lásìkò púpọ̀, ìwà ó ṣe kókó. Ìwà ṣe kókó. Ìwà òun la need jù láyé. Ìfẹ́, ìrẹ́pọ̀, òun ni Ọlọ́run gbogbo ìwé mímọ́ ń preach fún wa all the time. Òun náà ń pè ní character. Character. Yes. Religion, ìwọ fúnra ara ẹ̀ àtọlọ́run ọba ẹ̀, òun náà ń pè ní religion. Tó bá ní religion tó bá súnmọ́ Ọlọ́run ọba. Òfin wojú Tó rere bá lọ́dọ̀ níwà, Ọlọ́run. tó bá níwà, o ò tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run ọba. Kò tí ì Because pé. Ọlọ́run ọba o ò tẹ̀lé. Ọlọ́run ọba sọ fún wa nínú gbogbo ìwé mímọ́ ẹ̀ wípé kí a nífẹ̀ẹ́ ara wa. Tá a bá nífẹ̀ẹ́ ara wa, a lè ṣaburú pẹ̀lú ra wa, a lè bára wa jà, a máa ro ti ìfẹ́. Àwọn àgbàlagbà ní ìfẹ́ ó kọjá Ó kọjá ohun gbogbo. Ó borí ohun gbogbo. ìfẹ́ gbórí everything. Ṣé o understand? Sometimes àwọn èèyàn máa àwọn bàbá wa nígbà tó ń fẹ́ wà confused tó máa rí ẹ nígbà mi á sọ pé ẹ̀sìn wo ló ń sìn tó wá ní ìwẹ́ wá dáa tó báyìí? Àìsìn báyìí. If there is love, there will be peace in any country in the world. Yes. Yes. Do you know what I'm saying? Not in here in Africa tó yẹ pé tó bá fẹ́ jáde wàá lejú jáde ni. O plan láti rẹ́rìn wọlé because of the frustration and every other things. Do you understand? So Ọlọ́run á jẹ́ kí a ṣe dáadáa fún every one of us. Yeah. Ìwà is number one. So àwọn irú for instance nísìnyí kakọ deviate díẹ̀ ká wo àwọn irú àwọn aṣíwájú wa bá kù ní Naija. A lot of them wọ́n máa ní àwọn mọ̀ pé àwọn tó ń lù wá they have different religion which is normal. But nínú àwọn fún ara wọn tó jẹ́ àwọn tó ṣíwájú wa ẹ̀gbọ́n èèyàn ò rí ìwà nínú wọn because tẹ́ bá wò ó pé good deed mi yìí ló máa mú mi lè lead ìlú yìí lọ síwájú we should be able to see it in them but we're not àwọn tó já síwájú wa because the rate tí gbogbo ìlú fi rí bálabàla náà kọ́nà bá bójú tó ìlú yẹn it's alarming. Àwọn ọmọ olówó fún ara wọn gan wọn wà níta tó ń do drugs tó ń do everything. Ọmọ tálíkà tó bá ṣe ó ṣàfarawé ni. So àwọn aṣíwájú wa ṣé ìwà wọn gan ṣó dúró ní society. Ṣé rí gẹ́gẹ́ bá a ṣe bẹ̀rẹ̀ ṣé rí ìwà Táyé àti Kẹ́hìndé ó lè má jọra wọn bọ̀ inú ìyá kan náà gbà jáde. Ṣé rí tọ́pìkì míì lẹ́tún lọ yẹn. Àwọn ẹdúró rẹ ṣé wọ́n pé àwọn èèyàn kan wà tẹ́ pé ẹ̀sìn wọn gbé sórí gan ju ìwà lọ and even wọ́n máa behave sí ni pé ìwà yẹn ẹ̀sìn yẹn gógógógógó ní ó determine èèyàn rere. Because some people, they will preach to you, they will preach out of context. They will preach to you, they will say something else. And you're going to encourage you. You know? Your behavior, it's yours. Let me add it back. You know? Yes. No. Nah. Live show, but you're not funny. So, ẹ̀sìn ló gbé sórí. I will see it in their behavior. You mean I next by how we were not in the no way you're low, but the quite thing were back.
tiẹ̀. Ẹ má bínú o. Yeah, I'm an issue. Yeah, I'm adding him back. Yes, Daddy, welcome back. Àwọn èèyàn míì. Yeah. Ẹ̀sìn. Ẹ rí pé wọ́n ń ṣe ẹ̀sìn kan, wọ́n ń gbé ẹ̀sìn yẹn sórí, but ìwà tó bá máa wù bá ọmọ wà bọ́lẹ̀. Ọmọ ní ìdí ní ìsìn èèyàn lọ. So ṣé ẹ̀sìn tó wá gbé sórí yẹn ló ti believe pé èèyàn rere lòun in the society? Ṣé rí àwọn mistake tá à ń ṣe nìyẹn, and tẹ bá dẹ̀ wò dáadáa mistake yẹn Áfíríkà ló ti common jù, ilẹ̀ aláwọ̀ dúdú ṣó ti yé kò yé wọn ni. Ẹ jẹ́ ká wò báyìí, ẹ̀sìn tẹ́ ní ká máa sìn àbá Ọlọ́run láyé, àárọ̀ Ọlọ́run láyé, physically ni mo mean o. Yes. Kò sẹ́nibọ̀dì tó rí Jésù rí àbígbà tí Jésù ń wúwa tó rí Jésù ń live now. Kò sí Kò dẹ̀ sẹ́nibọ̀dì tó bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, kò sẹ́ni tó bá láyé. Àgbọ̀ ni. Àgbọ̀ ni. Àdèbódùdúà àbá láyé. Àgbọ̀ ni. Ẹ wá sọ pé ká máa ẹni ká máa sin ẹ̀sìn yẹn, àdẹ̀gbà àdẹ̀ ń sìn. Yes. Ṣé ń gbádùn mi? Now, nígbà tá à ń sin ẹ̀sìn yẹn, àwa ju ìwà nù. A lot of us ti ju wa lọ Alhaji. Lórí àwọn ìwé mímọ́ tá ń kà, ṣebí àkọsílẹ̀ àwọn prophets tó kọ sílẹ̀ tó ń dẹ̀ lọ gádà káàkiri ni. Òun náà kọ sílẹ̀ fún wa pé ká máa follow. But èmi àti yín ríra wa one on one, àríra wa. Báwo la ṣe wá fẹ́ máa bára wa ṣọ̀tá? Tàdé ló ń wá àkọsílẹ̀ àwọn babalá great babalá tabaláyé. Àwa gbé àkọsílẹ̀, àwa gbé sórí. Àwa gbé nǹkan tá à ń rí physically, àwa gbé sẹ́gbẹ̀ẹ́ kan, àwa jù nù. Òun ni àwọn tó gbé ẹ̀sìn sórí tó jù wà nù. Ẹni ẹ̀sìn tẹ́dà bá fẹ́ sìn láyé, you must be guided. Má jẹ́ kó wà sú. But the extremists, please, our topic again is still, does religion or character define humanity? Ṣé ìwà bí ẹ̀sìn la fi mọ èèyàn rere in the society? Ẹ mọ̀ pé àwọn èèyàn míì àti wà tó yẹ pé a ti gba ẹ̀sìn sódì. Àwọn èèyàn míì àti gba ẹ̀sìn sódì. You know? Hello ma, ẹ jọ̀ọ́ ẹ má bínú o. Network wa ní bí o, so sorry. I know. You understand? So, àwọn máa gbé ẹ̀sìn sórí, wọ́n jù wà nù. Wọ́n ti gba ẹ̀sìn sódì. Ìwọ tó gbẹ́sìn sórí tó fi ètì ọmọlàkejì ẹ. Ó dẹ̀ rò bọ́lọ̀ máa gbẹ̀sìn yẹn lọ́wọ́ ẹ. No. Ó ti gbàgbé wípé Ọlọ́run ló dá òun náà, ló fi ẹ̀mí sí lára. Ó dẹ̀ dá wa láti máa ṣe olùrànlọ́wọ́ fúnra wa ni. Kò fẹ́ jẹ́ kí a bára wa jà, ó fẹ́ ká máa nífẹ̀ẹ́ ara wa. Ẹ̀yin ẹ wo gbogbo ibi tí ìfẹ́ bá wà, happiness máa wà ńbẹ̀, joy máa wà ńbẹ̀. Gbogbo nǹkan tí ò bá tó, ó máa ń padà ṣẹ́kù. Even in homes, ní inú ilé gan, nínú ilé, happiness máa wà ńbẹ̀. Tó bá wá tó stage tó débi bí apẹ ìyàwó lọ gbèsè sódì, àbọ̀kọ ló gbèsè sódì, it affects that family. Ó máa happen bẹ́ẹ̀. Kódà ọkọ lè ṣe Christianity, kọ́ ìyàwó dẹ̀ ṣe Islam. Kọ́ dẹ̀ live in peace. Kọ́ dẹ̀ live in peace. Happiness máa wà. Ṣé understand? But tó bá ti jẹ́ pé èèyàn kan ti gbẹ̀sìn ju bó ṣe yẹ lọ, èṣù gan máa bá lọ́wọ́ sí ìgbésí ayé ẹ̀.
because a àwọn máa rí gbogbo mo ti rí a máa rí situation gbogbo èèyàn. pé àwọn couples míì wọ́n máa ń end up ilé wọn máa ń dàrú because bí ìyàwó olùkọ́ ní ọ̀kan preach fún kan bọ́dẹ̀ ṣe preach fún báyìí ó kàn di ó di pọ́pẹ́ ò mọ́ ṣe mọ́. Please share our video, show us like, show us love, please enjoy, show us like, show us love, share this video, let this video go viral. We're talking about religion or character. Does it define humanity? Ṣé ìwà àbí ẹ̀sìn la fi mọ èèyàn rere? Àmọ́ pé kò sí yàn tó perfect o. We know that there is nobody tó pé, but the way táwọn èèyàn fi tó fi misunderstand this context called religion, it's alarming, it's poor, because èèyàn mi á wu ìwà mi tó bá wu ìwà yẹn tán ẹ máa fi pé ṣé lè dé lóhùn eléyìí dé lóhùn lọ church eléyìí lóhùn lọ mosque eléyìí lóhùn iṣẹ́ ìsìn ṣá irú ìwà wo lẹni báyìí wù yìí ìwà yìí máa pọ̀ o ìwà yìí máa bad o ó lè lóhùn Christian ó lè lóhùn Muslim. So we're just talking about broad, it's not something we can finish, but it has to do with báwo ni a ṣe rí ẹ̀sìn ṣé ẹ̀sìn ni ó ń determine ni èèyàn rere ni àbí ìwà, because a lot of us along the line a máa ń sọ ìwà nù. Yes, èèyàn míì bí ọwọ́ ló ní all of a sudden a sọ ìwà nù. Èèyàn míì bóyá ipò ló ní a sọ ìwà nù. Èèyàn míì ó lè jẹ́ tó in fact tó bá wàásù fún yín from now till anything before bẹ́ẹ̀ ni, but all of a sudden it just glory connection kan he went into limelight and all of a sudden a kàn sọ ìwà nù. Then you know like well àwọn èèyàn tún máa ń sọ wípé owó ètí ìsílẹ̀ ẹ̀mọ̀wé ní báyìí people keep saying different things bí tó wáyé owó ètí ìsílẹ̀ tó wáyé pé ẹ̀mọ̀wé ní because ìwọ níwà ló ń wù because kò sí owó bọ́ ẹni yìí wọ́n mọ ẹ̀sìn mọ́ ó ń fọ́lọ̀ ẹ̀sìn ó ń fi ẹ̀sìn ẹ̀ làwọn èèyàn ń rí lára ẹ̀ but àwọn èèyàn ò rí ìwà ní ara ẹ̀ wọn ò rí ẹ̀sìn lára ẹ̀ wọ́n rí ìwà wọn ò rí ìwà lára ẹ̀sìn lọ ń rí lára ẹ̀. And when you keep saying that this person is religious and you're not looking at the character part of that person, then we're missing it. We're missing out in those people's behavior. We need to understand what is character in somebody and what is religion in people as well. Ìwà àti ẹ̀sìn ó dá dúró lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ó dá dúró because tí o bá wu ìwà míì wọ́n máa wò pa ilé ò lẹ́ni ti jáde èyí máa jáde nílé tó dáa àwọn òbí ẹ̀ máa kọ́ àwọn òbí ẹ̀ máa tọ́ dáadáa. Àbí ẹ̀sìn ẹ má bínú o. No, I know. Tó wáyé pé ìsìnlẹ̀ ni ẹgbẹ́ sórí ni tó bá wàá wù àfọwọ́ gbà tó lè ní ṣe wá wù ọba àwọn yóò ti gbàgbé pé ẹ̀sìn ló ń rí lára ẹ̀ ṣùgbọ́n ìwà ẹ̀ ó ti wà hidden. So two different things ni ó dá dúró lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ní. Àwọn èèyàn máa ń misjudge ẹ̀ pé tó bá ti rí èèyàn tó bá ṣe kíní kan ó gba èèyàn tó dá ní because of ẹ̀sìn tó rí nínú ara ẹ̀. So ó yàtọ̀ aláàjì báwo èèyàn fúnra wa I don't know bóyá a máa ń overrate àwọn ara wọn àti overrate. Ṣé rí àwọn olórí wa tẹ́ dárúkọ yẹn? Yes. Pé wọn ò níwà àbí bákanbákan. Overrating pọ̀ àti overrate wọn bláà. Ṣé rí a ní problem kan ní Africa. In fact, Nigeria, because you are the giant of Africa. We have, but we've lost it. Àbí actually hold on to that title. Àwọn kan tí a ní ní Africa. Real. Àwọn kan tí a ní ní Nigeria, sorry. Oil. Africa country yòókù ò ní. Oil. We have cocoa.
gbogbo I àwọn know we have a lot of things. You know? And apart from that, gbogbo àwọn talent tó wà l'Áfíríkà, Nàìjíríà lọ́lọ́run dá gbogbo wọn sí. Nigeria is talented. In anything. Àwọn talent tó wà ní Nàìjíríà, àwọn náà lọ ń jí àwọn talent tó ti sùn ní other countries. Ṣé àwọn olórí wa tẹ́ ẹ sọ yẹn? Ọ̀rọ̀ wọn dá lórí nǹkan méjèèjì tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Wọn ò wá gbé àwọn ò wá ṣe kí ni? Ẹni tí ò ní wà, ẹ má jẹ́ ká gbàgbá pa àwọn kan tún wà o. Wọn ò ní wà, wọn ò tún lẹ́sìn. Yà ọkàn wà bẹ́ẹ̀. Ibo lẹ fẹ́ tò àwọn olórí wa sí? Tó. Èyí tó bá gbé ẹ̀sìn Lọ síbẹ̀. lọ sí position tó bá fi sí, tó máa elected sí, kò lè rúlu tó o. Torí àwọn tó fẹ́ ṣèjọba lé lórí, oríṣiríṣi ẹ̀sìn ló wà níbẹ̀. Tó bá wá lọ gbé ẹ̀sìn tiẹ̀, tó lọ gbé tẹ̀lé ara ẹ lọ nígbà tó fẹ́ lọ ṣe olórí, o ò lè ró lórí yẹn ṣe successfully. Àmọ́ tó bá gbé wà dáadáa lọ, wàá rí ìlú yẹn tò dáadáa, Ọlọ́run gan á bẹ lọ́wọ́ sí. Ṣó ti yé ṣe rí ọ̀rọ̀ àwọn olórí wa yẹn kò ń ṣe nǹkan tí wọ́n gbọ́dọ̀ gbé ètò yìí. Another topic. Cherry, what is bad is bad. What is good is good. Kò lórúkọ méjì. White is white and black is black. It's black, yes. Àwọn Yorùbá àwọn àgbàlagbà máa sọ pé ẹni tó burú mọ̀. Ohun ẹni tó máa sọ fún ni. Ohun ẹni tó máa sọ fún ni. If you are bad, you know you are bad. If you are good, you know you are good. Yes. Yes. And àwọn tó máa ní Africa, a máa hype àwọn celebrity wa too much. Overhype. Tẹ́ bá wá hype wọn jù, wọ́n máa ṣìwàwù. Ní ọkàn wọn, àwọn gan mọ̀ wípé wọn ò tó báwọn èèyàn ṣe ń hype wọn. Wọn ò tó báwọn èèyàn ṣe ń pè wọ́n. Ṣẹ́rí, but àwọn kan wà tó yẹ pé amúlùdùn náà wá ṣe láyé. Ó ti yé yín. Góònà gbọ́ wọn gbọ́kọ̀. Gbọ́kọ̀. N tó wù wọ́n yẹn ló wù wọ́n. Ṣé ẹ mọ̀ pé wèrè gangan fúnra rẹ̀ ó ní fans? Wèrè ní fan o. Ó máa ní fans tiẹ̀, fan base tiẹ̀ ọ̀tọ̀ ni. Ẹ̀yin máa imagine pé kí ló délé lọ ṣe fans wèrè, ó ló máa mú un gba ti wèrè yẹn gan. Òun lè kú fún, òun lè ṣe gbá fún. Ẹ máa wà surprise pé ó rórí ni. No. Amúlùdùn ni wọ́n. Tí ò bá rí gbogbo, tí ò bá sí gbogbo wọn nǹkan tó máa jẹ́ ìyàlẹ́nu fún wa bẹ́yẹn báwo láyé ṣe fẹ́ dùn. Tí ò bá sí gbogbo nǹkan tó máa jọ á lójú tó máa strange sí wa nínú kárátà àwọn èèyàn, báwo láyé ṣe fẹ́ dùn. Yes, because ẹ mọ̀ pé irú overhype yìí, overrate yìí, ó wà nínú ẹbí, ó wà ní àárín ìjọ, ó wà ní inú family, ó wà káàkiri, because the fact is pé àwọn èèyàn yìí pé ẹni yìí ó ṣẹlẹ̀ sí máa ń ṣẹlẹ̀ sí pásítọ̀, ó ṣẹlẹ̀ sí àwọn tó jẹ́ pé àwọn kún wájú tó wá gbà báwo wá ní ìmáàmù àbí pásítọ̀ wòlíì báwo ló ṣe wà olúwa olówó yẹn náà. You know, we tend to like a máa ń gbàgbé pé èèyàn ni wọ́n dẹ̀ ní ìwà wọn kó tó dé pé wọ́n gba Ọlọ́run sáyé wọn. So the fact that wọ́n máa ń ṣe nǹkan kan báyìí wọ́n máa ń wò pé pásítọ̀ dẹ̀ máa ń preach fún wa o. Àti overrate wọn, we never felt they could come low, we never felt they could. Àti rí wọn bí pé wọ́n rìn ní wọn ẹsẹ̀ wọn ò kanlẹ̀, ẹsẹ̀ wọn ò náà bá àwọn ẹsẹ̀ wọn ò ní sè. So the religion itself yẹn àti jẹ́ kó borí ìwà. And it's affecting everybody. Ṣẹ̀rí ara àwọn problem wa l'Áfíríkà.
miracle don everybody wá l'Africa. They are looking for miracles. Àwọn míì nínú àwọn tó pè ní olùṣọ́ àgùntàn ìjọ wọn, either wòlíì, pastor, àfáà, imam, anyhow, wọ́n máa ń go extremists láti lọ wá agbára tí ó máa jẹ́ ìyàlẹ́nu fáwọn èèyàn. Ṣó ti yé yín? Tó máa lọ wá strange agbára tó jẹ́ ìyàlẹ́nu fáwọn èèyàn. Òun ni instruments tó máa lò tó máa fi darí àwọn tọ́lọ́run bá pè. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé ẹ máa rí ìyàwó ilé tí ò ní bọ̀wọ̀, tí ò ní tẹríba fún ọkọ ẹ̀, tí a máa tẹríba fún àfáà ẹ̀ àbí pásítọ̀ ẹ̀, which is so wrong. Ẹ̀sìn ló gbọ́kàn lé yẹn o, ó ti bìí pé nǹkan tó sọ̀rọ̀ bá ti sọ. Ẹ̀sìn máa ń ba ìwà jẹ́ nígbà míì. Bí tí mo tà láti lọ. Ìwà ò lè ba ẹ̀sìn jẹ́. Ẹ̀sìn gangan tó máa over preach. Ẹ̀sìn máa ń ba ìwà jẹ́. Ìwà ò lè ba ẹ̀sìn jẹ́. Ẹ̀sìn máa ń ba ìwà jẹ́. Ìwà ò lè ba ẹ̀sìn jẹ́. Because I know a lot, I won't know how you will mọ̀ pé ẹ̀sìn gan, ó ti jẹ́ wọ́n ti wùwà tí ò yẹ kán ó máa bá. Why? Tó bá gbé ẹ̀sìn sórí jù, wàá ṣe àwọn tí ò yẹ kó ṣe. Bẹ́ẹ̀ni. Nínú ẹ̀sìn. Religion ó ní láti wà mild. Kò gbọ́dọ̀ lọ sókè jù, kò gbọ́dọ̀ lọ sílẹ̀ jù. Ká bá lè rí ojú rere Ọlọ́run bá pàdé. Tí o bá ń gbé àárín àwọn Mùsùlùmí, ìwọ gẹ́gẹ́ bí Christian, àbí o jẹ́ Mùsùlùmí, o ń gbé àárín àwọn Christian, jẹ́ fi ìwà convince wọn wọnú ẹ̀sìn tó ń sìn. Tẹ́ bá wo àwọn churches tó máa rí pé èèyàn kan lack, kò bá jẹ́ Muslim, àwọn church míì máa ń ṣe, wọ́n gbójẹ lọ fún, wọ́n fún lówó, wọ́n fún ní gbogbo nǹkan tó lack. Ẹni yẹn ò rọ́ lọ́hùn, àmọ́ ó ráwọn tó ń ràn án lọ́wọ́ tọ́lọ́run rán sí i, á dẹ̀ jọ ẹ̀sìn wọn. Ìwà náà fi fà á wọnú ẹ̀sìn. Ìwà. Kẹ́ bá lè mọ bí wàá ṣe lágbára tó supersede tó bó ṣe lágbára tó nìyẹn o. Ìwà òun náà fi fà á wọnú ẹ̀sìn. But a lot of people, they now hide under that disguise of a lè tọwọ́ bọ ìsàkùn àwọn yẹn. Àwọn tó fi ìwà manipulate nǹkan. A lè tọwọ́ bọ ìsà àwọn yẹn. Ọlọ́run ọba nìkan. Ọlọ́run ọba nìkan. Òun ni final say lórí yẹn. So in a nutshell, see, ìwà dá dúró, ẹ̀sìn dá dúró. Ìwà dá dúró, ẹ̀sìn dá dúró. Báwo èèyàn àti kó irú pọ̀ mọ́ ṣàpò. Ó máa rí bẹ́ẹ̀ káyé bá lè dùn. Ẹ mọ̀ pé nǹkan gbọ́dọ̀ máa lọ títí láíláí gbòòrò kí gbogbo nǹkan kan kó máa dùn tó bá yá èèyàn máa sọ pé kò sọ lọ́hùn. Bẹ́ẹ̀. Bọ̀ tí kọ́bá kankan máa ń wá, ó máa tún rú wa lójú. Ẹ máa rí wòlíì, ẹ máa rí àfáà tó máa wùwàkíwà. Ẹ máa rí ẹni tí ò yẹ ẹni tí ò lẹ́sìn tó máa wùwà dáadáa. Ìrújú yẹn wá, ó máa wá. Ọlọ́run ọba nìkan ló mọ is the beginner and òdẹ ló mọ end ayé tó ti yé. So nǹkan gbọ́dọ̀ lọ smoothly gbọ́rọ̀ gidi bẹ́ẹ̀ yẹn. Tó bá lọ bẹ́ẹ̀ àwọn èèyàn máa tún padà doubt Ọlọ́run pé ṣọ́lọ́run dẹ̀ exist ṣá. Ara àwọn nǹkan àwọn lapses tó wà nínú religion nìyẹn. Òun ló tún pàtàkì àwọn èèyàn tún fi ń ṣe. Religion ti
ó ti fa so many things tó yẹ pé religion issue yìí àti fi para wa àti fi gbógun sílẹ̀ ìlú kan fẹ́ rí ìlú kan sójú lórí àwọn religion yìí ni why not just go beyond that ẹ̀sìn ti dá so many things ní life àwọn èèyàn míì personally ní life àwọn èèyàn míì ẹ̀sìn ti dá destroy ìrìn àjò wọn. àwọn kan mo ń ṣe program kan ní ìjẹta mo wá ń ṣàlàyé fún àwọn kan mo ní nígbà tó ń sọ̀rọ̀ nípa bẹ́sìn ṣe bà nǹkan jẹ́ ní around the world some countries because mi ní dárúkọ àwọn countries kọ̀ọ̀kan wà tó yẹ pé ẹ̀sìn ti destroy a lot of things. Ṣé understand? Ṣé rí mo sọ kinní kan mo ní ẹni tó burú mọ́ ẹni tó máa sọ fún ló ń wá. Àwọn nǹkan kan wà tó yẹ pé wọ́n kàn sá sábẹ́ ẹ̀sìn ni ọ̀hún ṣẹ̀sìn. Ẹ mọ̀ pé àwọn Yorùbá máa ń sọ pé aláàbọ̀ ẹ̀kọ́ ó bẹ́tà kéèyàn má lẹ́kọ̀ọ́ rárá dà kéèyàn ní ààbọ̀ ẹ̀kọ́ lọ. Ààbọ̀, yeah. Ṣé rí ààbọ̀ yẹn ó máa destroy a lot of things. Ẹni tí ò bá lẹ́kọ̀ọ́ máa gbà pé òun ò ní mọ̀ sorry á mọ̀ pé òun ò lẹ́kọ̀ọ́ òun ò ní mọ̀. Á dẹ̀ gbà déédéé díẹ̀ fún àwọn tó bá ní tó máa gáàdì ẹ̀ á gbà. Bọ̀dé tó bá ní ààbọ̀ ẹ̀kọ́ ó máa destroy a lot of things. Òun làwọn tó hide sí abẹ́ ẹ̀sìn tó ń fẹ̀sìn parọ́. Ẹ̀sìn wo ló ní kó mú ọ̀bẹ kó dú ọmọlàkejì ẹ lọ́rùn? Kò dú, yeah. Because ó ti fi ẹ̀sìn. Ẹ̀sìn wo ló ní kó lọ kidnap inú ìwé mímọ́ wo ló sọ wípé kó lọ kidnap àwọn èèyàn àwọn ọmọ ọlọ́mọ kó rape wọn kó dẹ̀ pa wọ́n inú ìwé wo ni? Inú ìwé wo? Ọlọ́run wo ló sọ̀kalẹ̀ fún ẹ tó sọ fún ẹ pé ẹ̀dá tóun dá fúnra òun Ọlọ́run ìwọ ni kó lọ bóun pàdánù kó lọ bóun pa. And ọmọ ẹ máa sọ pé my religion does not accept it. Làwọn ṣe pa. Ẹ̀sìn wo ló gbarú ẹ̀? Ẹ̀sìn. Religion has destroyed a lot in people's life. Àwọn èèyàn míì, they've used religion to manipulate them into marrying who they are not supposed to marry. Ẹ̀sìn. Wọ́n ti fa àwọn èèyàn míì sí ẹ̀sìn fi rú wọn lójú láti fi tí ìyẹn kọ́ fẹ́. Wọ́n ti gbàgbọ́ pé ìwà ló máa báyọ̀ débi tí ìyọ̀ ló máa báyọ̀ dé kòtò. Ṣé rí àwọn baba wa tẹ́ bá realize kíní kan pé Ọlọ́run ló ń tò ayé fúnra ẹ̀ ní 100 years ago ayé ò lajú tó báyìí. Bẹ́ẹ̀ni. There's nothing like social media. Social media is everywhere. Before 100 years ago, there is nothing like social media. Ọlọ́run gangan ló ń tọ́ ayé fún rẹ̀. Ọlọ́run tó fún àwọn òyìnbó lọ́pọlọ wípé kán lọ sí òkè láti lọ search pé báwo ni connectivity ṣe lè wà láàrin gbogbo ayé. Ọlọ́run ló ń tọ́ ayé fún rẹ̀. Ṣé láwọn baba wa àwọn ẹlòmíì ń gbé spirit wọn sáyé àfi tán bá tó delete tán over 100 years ago tán bá delete tán peace tún máa reign díẹ̀ ní generation máa tún wáyé old generation àti generation period ẹ̀ la wà ó wà mixed up ní bàbá àbóbí kan lè dúró wípé tó o bá rí Christianity ẹgbẹ́ ẹ̀ ò lè marry. Ní mùsùlùmí kan lè dúró wípé o ò lè marry tẹ́ mi lè gba ọkọ tó o ò lè marry tẹ́ ẹ̀sìn gbé jáde nínú Islam lóòótọ́ wípé ọkùnrin mùsùlùmí ó lè fẹ́ obìnrin kìrìsìtẹ́nì kò sọ wípé a lè bára wa ṣe ẹ̀sìn ò sọ bẹ́ẹ̀. Àmọ́ ibẹ̀lẹ̀ ti máa ráwọn nǹkan tó máa preach ẹ̀ wípé ẹ gbọ́dọ̀ bára yín ṣe. That's so wrong. Mo níyàn tó jẹ́ pé ó sọ ọ̀rọ̀ yìí fún mi wípé ẹ̀sìn ni wọ́n fi jẹ́ kóun fẹ́ ẹni tó ń wà nílé ẹ̀. Kò ń ṣe bóyá wípé ìfẹ́ ló wà ń bẹ̀. Èèyàn tó ń mú wá was a Christian but
the father doesn't want a Christian. There is nothing bad in matchmaking. Religion wise, but almost Yes. she ẹ̀sìn nísìnyí ẹni tó wà nílé ẹ̀sìn is doing everything. Ṣé ẹ̀sìn àbí ìwà ló fi ń wo èèyàn rere? How do you know humanity goes a long way. Èèyàn tó lè fi lè hide sọ́dọ̀ ẹ̀sìn láti manipulate anybody. Likewise, any other person. Religion is by the way, character is by the way, but we mix it together. A lot of us even one feel pé ẹ̀sìn yẹn gangan ni ó determine a good person. It is totally wrong láti fi ẹ̀sìn mọ èèyàn rere. The judge. But ẹ lè fi ìwà, ẹ lè fi mọ èèyàn rere. Kò ń ṣe 100% èèyàn rere náà o. Of course not. Because àwọn kan wà tó yẹ pé ìwà is something tó yẹ pé èèyàn mi ó mọ bó ṣe ń pretend. Ẹni má rí ìwà ẹ̀ ní long period. A kò hùwà kan, wọ́n kò gbà ṣé ni ló hùwà yìí. Méjèèjì only God ló help àwọn èèyàn tá à ń relate pẹ̀lú ra wa under the knowledge of ìwà sì lè guide èèyàn ju ẹ̀sìn lọ. Of course, ìwà ń guide. You understand? Ètò ibi tí ìwà tó ti supersede ẹ̀sìn nìyẹn. Ìwà ọ̀tọ̀, ẹ̀sìn ọ̀tọ̀. Ẹ̀sìn ò lè speak pé èèyàn rere lẹ́nu yìí. Ìwà lè pick pé ẹni dáadáa ni. That is ọmọ ọ̀tún yàtọ̀ sósì. There is good and bad. Ó wùwà dáadáa sí mi. Mi tẹ̀ ní rántí religion tó ń sìn. Bẹ́ẹ̀ni. I'm an Alhaji, a conk Muslim, but my best friend, before God and man, my best friend is a Christian. See? Tí n bá wà nínú ilé ẹ̀, màá kírun. Of course. You understand? Yes. So, ìwà ọ̀tọ̀, ẹ̀sìn ọ̀tọ̀. You understand? Ìwà lèèyàn fi mọ èèyàn rere kò ṣe ẹ̀sìn. Èèyàn rere kò ṣe ẹ̀sìn. So my àwọn Africa most especially àwọn Africa mistake tá à ń ṣe nìyẹn pé ẹ bá ti ẹni yìí tó ń preach tó wà ó ń sọ̀rọ̀ motivational speaker àwọn èèyàn dẹ̀ tí wọ́n lọ ń lẹ̀ nísìn wọ́n lọ ń lẹ̀ ní motivational coach. Wọ́n ti sọ the motivational speaker. Motivational speaker láti convince àwọn èèyàn but ẹ check wọn inside character wọn is bad. ẹlòmíì lè dé ó lè preach fún gbogbo ayé tán kó dénú ilé kó lè máa nà ìyàwó àtàwọn ọmọ ẹ̀. Bẹ́ẹ̀ni. Kò ní wà. Bẹ́ẹ̀ni because a lot of people tó ń decide láti ń gbẹ́sìn sórí all this motivational kìíní yìí ló máa sọ síta because my guest last week I talked about kidding with marriage and and we asked her excessively and obìnrin obìnrin ní life ọkùnrin it has what they do they have what they do but frankly a máa ń miss ẹ nínú ẹ pé ẹ̀sìn it doesn't determine you. It doesn't determine anybody. But àwọn èèyàn fara wa ti gbígbà ẹni yìí in fact ó máa ń lọ sí church ó máa ń lọ sí tó máa ń kírun inú wọn ní. So tó bá ti wá ṣe tó ń fọkàn báyìí àlọ́kà wọ́n àti ọ̀fun máa ń ṣe bẹ́ẹ̀ yẹn wọ́n máa ń preach wọ́n máa ń bá wa sọ̀rọ̀ because as you know me I have people that is very èmi náà ti máa ń fi ẹ̀sìn wò wọ́n and kò ń ṣe ẹ̀sìn ní ó judge ló máa define èèyàn mo ti ní ọ̀dọ́ pé ó ń ṣẹ̀sìn a lè contribute nǹkan pé ó fẹ́ fún ìyọkùn ó tún wọ́n tún yẹ gbà nǹkan tó fẹ́ fún yìí pọ̀ mú báwo ló ṣe máa pọ̀ ẹ̀yin kan ló yẹ ká ti sọ pé a live so kí Nàìjíríà ti sọ ó yẹ ká ṣẹ́kì nìyẹn sílẹ̀ ká ṣẹ́kù a lè tún wá àwọn èèyàn mi àwọn ẹni yìí náà forí ẹ̀ pé ẹ̀yin tẹ̀lé ń ṣẹ̀sìn láàrin wa. Ẹ jẹ́ kí wọ́n mú ní tó fi lè yé wa ní ṣókí. Yes. Ṣé rí ẹ̀sìn
àwọn èèyàn hide sunday ẹ̀sìn láti ṣe jàǹbá. A lot. ṣe rí ẹ̀sìn ọlọ́run ọba nìkan ló mẹ́ni tó ń sin òun. Tí àwọn èèyàn bá lè understand wípé èèyàn bíi tiẹ̀ lọ́lọ́run máa rán sí ẹ wàá ṣèwà dáadáa sẹ́ni náà. Wàá ní ìwà dáadáa sẹ́ni náà. Èèyàn máa ẹni tó gba ẹ̀sìn gbọ́ lẹni tó fi ẹ̀sìn tó fi ìwà ẹni tó gba ẹ̀sìn gbọ́ ó lẹni tó fi ìwà tó fi convince èèyàn láti ṣe ẹ̀sìn. Into the religion. Òun ló fi win the heart ẹ̀. Ìwà lèèyàn máa fi win the heart. A lot of religion has make a lot of things go wrong in Africa. Most especially in the whole world, but most especially in Africa. You understand? Because a lot of things believe in àwọn kan believe nínú ẹ̀sìn. Mistaking is a very big mistake. If you believe in religions, pé òun nìkan ló máa mold things. No. Ẹ̀sìn wà fún ìwọ àtọlọ́run ẹ̀. Personal interaction. You and God. That's all. But a lot of character, ìwọ àti gbogbo àwọn tó bá bá láyé. Anywhere tó bá lọ. Anywhere tó bá lọ. Ìwà ìlú máa bẹ́ẹ̀ lọ. Ìwà ẹ wàá jẹ láyé wàá tún jẹ tó bá yá níjọ́ ìdájọ́. Ẹ̀sìn ẹ ìjọ́ ìdájọ́. Àti ìwọ tó tún parọ́ tó ń fẹsẹ̀ parọ́ bàbá gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Ìjọ́ ìdájọ́. Ó di ìjọ́ ìdájọ́. Ìwọ tó fi ẹ̀sìn tó fi kó èrú jọ tó fi kó oríṣiríṣi jọ. Ó di ìjọ́ ìdájọ́. Ó di ìjọ́ ìdájọ́. So ntí advice tí màá kàn fún wa ni wípé ẹ má jẹ́ ká go astray. Yes. Ẹ má jẹ́ ká wà distracted pẹ̀lú religion. Tá a bá dá wà ká máa rò fúnra wa pé Ọlọ́run àti ẹ̀mí wa òun àti ìwà wa òun ni ẹ̀sìn wa. So conscience èèyàn gangan kí o gbà pé òun ní ẹ̀sìn èèyàn. Al-Qur'an sọ fún wa pé ó ní actions shall be judged according to intention. Àníyàn tó ní lọ́kàn òun la máa fi ṣèdájọ́ fún ẹ níjọ́ gbèdé àlìkíámọ̀. So òun lọ chọ́ọ̀chì fún 100 years tó bá láníyàn dáadáa sọ́mọlàkejì ẹ tó nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ òfo. Òun kírun 100 years ó nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ ó níwà dáadáa sáwọn ará àdúgbò ẹ ó ṣe dáadáa ó help wọn òfo. So ẹ jẹ́ kí a múra sí ìwà wa ká fi lè rí ojú rere Ọlọ́run ọba. Àwọn èèyàn ṣe ẹ̀sìn wọ́n rò bẹ́ẹ̀ sìn làwọn ń ṣe. So òun bọ́lọ̀ Ọlọ́run ṣẹ̀sìn òun ń ru aburú sáwọn ọmọlàkejì ẹ ó lẹ́sìn. Èèyàn kan ṣe mistake àbí kò tí ọwọ́ ẹ̀ ò tí ì tó nǹkan tó ń fẹ́ òun fi ṣe yẹ̀yẹ́ òun sọ̀rọ̀ ọmọlàkejì láì dáa ó rẹ́ni tó dáa fún ó fẹ́ wá bó ṣe máa wálẹ̀ ó dẹ̀ ló lẹ́sìn ó dẹ̀ ló ń ṣẹ̀sìn ẹ̀sìn ló ń ṣe ó ṣẹ̀sìn. So ẹ jẹ́ kí àmọ̀ràn tí màá gbà wá ní pé ẹ jẹ́ kí a fi ìwà kún ẹ̀sìn wa. Torí ìwà Ọlọ́run. Ìwà ló ń báyọ̀ lọ síbikíbi. Ìwà ni wàá jẹ́ láyé wàá tún jẹ́ lọ́run. Ìwà ló máa single out anywhere you are. Ẹ̀gbọ́n dájọ́ let this person do it. Nínú Islam ìwọ tó o bá kọ́kọ́ kú ìdájọ́ àkọ́kọ́ ẹ̀ òun ni tí gbogbo àwọn èèyàn máa ń sọ nípa ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ tó ń gbọ́ kó kú. Ìdájọ́ àkọ́kọ́ ẹ̀ nìyẹn ibẹ̀ náà ti máa bẹ̀rẹ̀ ìdájọ́ àkọ́kọ́ ẹ̀ tó o bá kú táyà ní àdúpẹ́ olóṣì olóburúkú lágbájá ó ti kú o ìdájọ́ àkọ́kọ́ ẹ̀ nìyẹn
tó bá kú táwọn á sọ pé ẹni dáadáa lọ o, ẹni rere lọ o, ìdájọ́ àkọ́kọ́ ẹnìyẹn. So ẹ̀sìn tó sìn òun kọ́ ló máa fún ẹ ní ìdájọ́ àkọ́kọ́ ẹ̀, ìwà tó wù sáwọn èèyàn. Orí ẹni tẹ́bi ń pa òfun ló ń jẹ, orí ẹni tó gbẹngbẹ òfun ló mi, orí ẹni tó ní ìdáṣọ òfun láṣọ. tó àwọn tó wá ní excess tán lọ páàkì ẹ̀ tán fi ṣe àǹfààní fáwọn ọmọ èèyàn. Ṣó ti yé? Wọ́n dẹ̀ láwọn ń ṣẹ̀sìn, wọ́n dẹ̀ níwà. Ẹ̀sìn èèyàn lè má kírun, ó lè má lọ church, ó lè má lọ mosque, ó dẹ̀ lè máa wà dáadáa kó máa help àwọn èèyàn káàkiri. Àbí bẹ́ẹ̀ ni ó wà bẹ́ẹ̀ nítorí mi àwọn okay sí mo òkìní tẹ̀sán yìí ó bú mi fẹ́ point out nǹkan kan tí yìí bá ẹ̀yìn àtọ̀gá mi. So there was something I was waiting for and that thing mo rí kíní yẹn. So mo wá yọ̀ fún pé àkọ́ ọ̀rọ̀ bàbá yìí. Mo wá pèdè kan pé Ọlọ́run ló ṣe. Wọ́n ní wait there ń gbé kí n dúró bẹ̀yẹn. Ó ní have you forgotten your own hard work? Ń gbé wájú mo máa sọ́kọ́ Ọlọ́run ló ṣe. Ó ṣe mi gbà pé mi put hard work sí èmi fi effort gidi sí mi gidi yẹn. Ó ní I'm not trying to judge your belief but. Ṣẹ́rí ìyàtọ̀ ṣẹ́rí nǹkan tẹ́ ìrora sọ yìí ó ní ìyàtọ̀ tó wà láàárín àwa èèyàn dúdú àtàwọn èèyàn funfun. What about your own effort? What about you putting your own hard work? It's your effort and your hard work that pays. But it's God that did it. Ibi tó yẹ káwọn èèyàn ti understand Ọlọ́run jù ó ní ilẹ̀ ìlú òyìnbó. Ẹ̀sìn wọn àwọn aláwọ̀ funfun wọ́n ti torí ẹ̀sìn wọn kán bá ìwà wọn jẹ́. Wọ́n ti torí ẹ̀sìn wọn kán bá ìwà wọn jẹ́. Àfi tó bá fẹ́ bàjẹ́ nu wọn. Bẹ́ẹ̀. Ṣó ti yé? So ìwà ó ṣe kókó ó ṣe pàtàkì fún gbogbo ẹ̀dá tá bá dá sáyé. Ẹ̀sìn ìwọ̀nba lẹ̀sìn ṣe nígbésí ayé ẹ̀dá. Bí support lẹ̀sìn jẹ́ nínú ìrìn àjò èèyàn. Exactly, support ló jẹ́. So that at least oníwà ó tún wá ní ẹ̀sìn ó máa. Àwọn baba ńlá wa wọn ò gbẹ́sìn sórí. Ṣebí àwọn baba ńlá wa they believe in their traditional thing. Wọ́n dẹ̀ rí unity nínú ẹ̀. Tó bá ní wọ́n kì wọ́n fẹ́ bọ Ọ̀ṣun for instance níbí. Wọ́n máa gbogbo àwọn ọmọ àdúgbò they all come because àwọn heritage things àwọn old guinea because ẹ̀sìn yẹn wọ́n believe pé ó ní unity ó dẹ̀ preach love. But we tó bá ti wá gba the Islam, the Christianity and tá gbájú. And fi hatred fi honor our through that religion. Some people will laugh. They are in the same church, they are in the same mosque. Some of them are already, but hatred one in way because of ẹ̀sìn. Tí wọ́n gbé lórí, àdìjọ wà nínú doctrine kan náà àdìjọ ń sin àgbélé pé àdìjọ ń pọlọ́ nǹkan náà ní abẹ́ òrùlé because àdìjọ abẹ́ òrùlé kan náà láti ń worship. Wọ́n àwọn bàbá náà wọ́n bẹ̀rẹ̀ tó bá dá kiri wọn sílẹ̀ tó ń ṣe omi ìdí omi ṣe bá ṣe ń rí Ọ̀ṣun festival. Look at the way people go there from all over the world. Ẹ̀sìn wọn nìyẹn. They believe in it and they are using it to preach their own peace because peace lesson. If you are conscious tí ò ní peace pẹ̀lú it's nothing. But your character always supersede everything. I compliment you, peace here, so that you will live in harmony with people. Yes. But a lot of us, mostly we Africans, a city wo wá lórí, at lose character. Ẹ wá máa wo kinní kan o. Wọ́n manipulate àwọn tó ń gbẹ́sìn sórí ni. Yes. Ṣé ti rí ayé tó ń pè láyé ọ̀làjú yìí ó ń ba a lot of things jẹ́. People refuse to seek for knowledge. Àwọn èèyàn ò wá ìmọ̀ mọ́, wọ́n ń wá ayé.
Once you stop to seek for knowledge, you can never get things right. You will always go astray. Emma, they are not talking of education again. They are talking of money. I want to cash out. Cash out. Buffet hammer. It wasn't like that. Cash out. It's not. It wasn't like that in the past. Because mọ̀ pé àlùjọ̀nú tó ń bá owó rìn ó lágbára gidi gan. Nígbà tí ọmọ 10 years ló fẹ́ máa tó ti lo iPhone. Bàbá ẹ̀ nísìn tí bàbá ẹ̀ wà ní generation 1970s 1960s. Bàbá tí ẹ̀ ò rà fún òun rà fún ọmọ ẹ̀ nítorí pé kí ni ó ti ráwọn èèyàn gbà káàkiri ó ti ní excess money. Lọ́wọ́ ó wà ń rà fún ọmọ. Ọmọ náà wá ń lé owó kó ń fẹ́ change iPhone tó bá ti rí mbòmí òun fẹ́ gun mọ́tò báyìí mọ́tò tí bàbá ńlá bàbá ẹ̀ ògùn ó lóun fẹ́ gùn. So things will be getting worse. Kò ń ṣe ọ̀làjú gidi nìyẹn. Ọ̀làjú burúkú nìyẹn. Gbogbo ọ̀làjú tó ń wá láfíríkà òdì ọ̀n gbà sódì láfíríkà ni. Àwọn tó ń dálẹ̀ bẹ́ẹ̀ gan wọ́n ń lò anyhow. Our biggest cars don't produce Africa. Let's marry. Okay, Alaji, this brings me to a point. I was discussing this with my friend 2 days ago. Nipe, even if be, for instance, you range it here and kini wa na won ko la lera àwọn senegwa. To ma ra bi to ba ko adúgbò owó yẹn, kó wá fẹ́ kó lọ sí dealer, ó fẹ́ kó lẹ̀ ní cash. On lè pè ọlọ́pàá kọ́ wò pé because mentality want to believe that you can't get that money to buy that car right outrightly. You have to pay. Only pay. Mama pay. Dear. Only pay for normal. Installment. But people, only for not pay. This we owe $30,000. One cash. You say that outrightly. How pay? Show you fraud. Obi don't matter me alone here. Pé bolo ti rówó yẹn. Bolo ti rówó yẹn because they believe pé o ma ní bills tó ń san. O bí o san mortgage, o sanwó ná, o sanwó ilé, o sì pé. So they expect you to even come. O fẹ́ gbé o lè fẹ́ gbé range 2021. Wọ́n lè o okay. O kò lè san bí $3,000 sílẹ̀. Báyọ̀ máa sọ o lè san for the next 6 years, 8 years because that is the way wọ́n ṣe believe pé o ṣe yẹ kó rí nìyẹn. But when you just see somebody ilé gbẹ̀rù mọ́tò gbẹ̀rù àwọn kan wò yìí àwọn èdè rí yín bíi pé ẹ̀ ń rìnrìn ìtò right because àwọn ẹ̀ miss wọ́n ti miss out because wọ́n follow wọ́n ti mislead àwọn èèyàn bẹ́ẹ̀ náà ní ẹ̀sìn because èèyàn mi tó ń wò as model religion èèyàn mi nìyẹn o ìwà ẹni yẹn ìṣe ẹni yẹn lẹ́ni yẹn fún ara ẹ̀ tí ń build ara ẹ̀ lórí náà. Bẹ́ẹ̀ni lágbájá ṣe mo ṣe máa live so o ti believe nínú èèyàn yẹn ẹni ti dàbí God ẹ o ti ń sin ẹ̀sìn ẹ o ti ń sin lára èèyàn but you forgot to look at the character pé aside pé ní ṣiṣẹ́ how else did this person get this money until ẹ bá kọ̀ọ̀kan fún wọn gbé irú àwọn ọ̀rọ̀ àwọn sọ̀rọ̀ no Nigeria ṣe tán ni wọ́n parade lórí EFCC and everything when they were spending those money kò sí. Àwọn èèyàn go crazy ní social media pé owó rẹ̀ but now that they are parading them àwọn kan sì wọ́n gbà lẹ́ni o ọlọ́run wọn nìyẹn wọn rí ìwà wọn so wọ́n ti overhype overrate wọ́n ti rí wọn as a religion because àwọn tí mo sọ náà wọ́n preach ọlọ́run fẹ́ yàn wọ́n sọ pé it's God o it's God ọlọ́run ni it's God that did it o in fact God just gave me that contract ọlọ́run ni so this God that gave me that contract mo ní wàá gbà ó ṣó sùn nígbà tèmi ní ìyàwó tó ń gbé ẹ wà lẹ́kì because it's we lose it we lost to see we don't see the character in people because everybody know are guilty o our guilty one way or the other but ìwà àrùn ìwẹ̀ èèyàn fínní
akọ̀rí pé yìí arrive àwa ń sin ọlọ́run aláàjì yìí tó ṣe lówó ìjọ ọlọ́run èyí ló yẹ kó wá ṣàtẹ̀mí náà ẹ̀fẹ̀ lágùn. ṣe rí ojú ló ń kán ọmọ olè tó ń dájọ́. Bẹ́ẹ̀ni. There is no patience again in Africa. No, people are not patient. In fact, in the world. Oh, tó bẹ́ẹ̀ bí kókó káṣí bí réjì. Oh, tó bẹ́ẹ̀. Ṣé rí kò sí nǹkan tó ń jẹ́ oògùn owó. Ìwọ tá a bá kọ́ mọ́, Ọlọ́run ti kọ kádàrá everybody. Ìwọ tá a bá kọ́ mọ́ pé wàá lówó. Wàá ní. Tó o bá ṣe gbájú ẹ̀ kó tó lówó, o fa stack owó ẹ̀ nìyẹn o. Láti tètè ní o, wàá padà ní o. Owó yẹn bó o bá fa stack ẹ̀ wàá padà ní lásìkò tó wu Ọlọ́run ọba. Wàá ní peace àti joy pẹ̀lú ẹ̀. Ní ìgbà tó wà lọ́mọdé tó ní o fẹ́ fast track láti tètè lówó. Kò dídì kó sọ fún anybody pé gbájú ẹ̀ ló ń lò. Of course. Need. But tán bá rí i pé ó dàgbà lójú àwọn kílẹ̀ pórúkọ wọn àwọn agbófinró tán bá rí i pé yes ó mature wọ́n máa píkì èjì ẹ̀ píkì ráìdì tó ń wò wọ́n wo level ẹ̀ á ní ọ̀ní disturb á ní ó máa lọ. Yes. Nígbà tẹ́lẹ̀ ọmọ 18 years old tó ń lo G-Wagon iṣẹ́ wo ló fẹ́ ṣe contract wo ló gbà ìjọba wo ló fún contract yẹn individual wo ló fún contract yẹn ti bàbá ẹ̀ ni àbí. Bàbá tó bá wà in his right sense ló lè. Bàbá tó bá wà in the right sense tó bá fẹ́ gàjọ ọmọ ẹ̀ tó bá fẹ́ tí ò bá fẹ́ lead ẹ̀ spray tí ò bá fẹ́ kó padà pa òun onígbé G-Wagon ti di ọmọ 18 years old. Because so it means a lot. Sherry, topic for another day. Òun la fẹ́ go into yẹn. Ẹ jẹ́ ká dúró lórí. Nǹkan tó ṣe níbi Alhaji, we always have our kidney mama crop up because ìwà ẹ̀sìn two different broad topic ni but àwọn èèyàn àti misuse it. Yeah. Àti gba ìwà àti gba ẹ̀sìn jù wà lọ. Àti believe nínú ìgbésẹ̀ yìí bó ṣe ń ṣe yìí àti believe ẹ̀sìn a rí ìwà nínú àwọn èèyàn mọ ẹ̀sìn là ń rí. The next one ọgbà èèyàn Ọlọ́run ni lọ́wọ́ mi ò ṣe èèyàn Ọlọ́run tá lè yàn burú. Ẹgbẹ́ mi Ọlọ́run ni ṣé wọ́n lè yàn burúkú. Ṣé mọ̀ nǹkan tó fà á? Ẹ mọ̀ pé ẹ̀sìn yẹn ń jáwó fáwọn èèyàn owó dè làwọn èèyàn fẹ́. Owó lèèyàn fẹ́. Ẹ̀sìn yẹn ń já owó. Ó bá ń sọ̀rọ̀ nọ́mà tó lè dédé ó máa sọ sọkúsọ. Owó làwọn èèyàn fẹ́ wọ́n fẹ́ owó làwọn èèyàn fẹ́. Kò sí ẹ̀ pé kò sí tó kàn pẹ̀lú wà dáadáa. Ìyẹn ló mú ẹni tó ń lu gbájú ẹ̀ tó tún bóòsì káàkiri ló social media pé gbájú ẹ̀ lòun lò. Gbájú ẹ̀ lòun wò. Kò níwà mọ́ character ti lost. Character ti lost. Character ti lost. Ọlọ́run lòun ti lówó a tún máa mislead. Because tó bá ti dé olówó bá ti dé àárín àwọn èèyàn dúdú ọmọ máa worship ẹ̀ ni. Bí ọba. Ọlọ́run á gbà fún wa. Àmín. Ọlọ́run á ṣe dáadáa fún wa o. Àmín. Àní ṣe lásán o. Àmín àníṣọ̀wànù. Àníṣọ̀wànù akẹ́kọ̀ọ́ láàrin ara wa. Gbogbo àwọn viewers wa náà a ṣe àdúpẹ́ o. Ẹ ṣé o ẹ̀yin viewers ẹ ṣé o ẹ̀jẹ̀ ìwà ní o. Ẹ máa kí ọkọ̀ fẹ́sì kó yín lómi ọbẹ̀ o. A sì tún padà bọ̀. Kò sí many of us lómi ọbẹ̀. Exactly. Àwọn ìbẹ̀sì kó wa lómi ọbẹ̀ sẹ́yìn. Kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. A sì tún padà bọ̀ lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ni. Ọlọ́run á gbàdúrà wa o. Ẹ ṣé gidi gan mo rí ní kí yín o. Mo appreciate invite me and then I'm really grateful. Yes. Thank you so much. Ọlọ́run á pẹ̀lú wa o. Ẹ ṣé gan-an lẹ ṣe gbà. Jẹ́ mi
we're able Thank to you. talk, and I know people are, know because our kidney, woman did become expect. I touch our way, because we have a lot of people that are working in this track. We have so many Bẹ́ẹ̀ people that ló wà lórí wọn. bẹ́ẹ̀ Wọn ò mọ̀ pé ìwà èèyàn ọ̀tọ̀ ni. Mi ò bí pé èèyàn mi manipulate àwọn èèyàn láti wọnú ẹ̀sìn àwọn. So a lot of things, more religion. A lot of people have lost homes, lost family. Níbi ẹ̀sìn lọ́sọ̀ spiritual yẹn mi pé sáfàwọn ẹbí ẹ̀. So you need to lose family, you lose a lot of people. Wọn ò ṣe mí náà bọ̀. Wọ́n sọ fún mi bí kan pé kí n sá fún wọn, kí n yẹra fún wọn. which is so bad. Which is so bad. Ìwọ fún ẹni ṣe wo ìwà ṣé ìwà tí mo kù sí wọn ṣùgbọ́n bá ìtọ́jú ní kí n sá fún wọn ni. Lẹ́yìn Ọlọ́run family tọ́lọ́run dá sí wa tó dá wa sí òun ló tún the second. Bẹ́ẹ̀ni, because àwọn náà àwọn tó ní o sá fún wọn yẹn secondary làwọn. Àwọn náà rí nǹkan gbà lọ́wọ́ èèyàn yẹn ni. Tó bá dẹ̀ tán igi dá iye máa fò ní. Bẹ́ẹ̀ni o. Ọlọ́mọ ẹ̀ka ṣẹ̀sìn ní ṣe o, ká má ṣẹ̀sìn ṣe o. Ọlọ́mọ ẹ̀ka ká má tún ṣí ìwà wù, because ìwà àti ẹ̀sìn ó ní nǹkan tó ń ṣe ní láìwú wa, but ìwà ló supersede ẹ̀sìn. Ìwà will take you anywhere. Even when you don't expect, ìwà yẹn máa ṣílẹ̀kùn bẹ̀. Wọ́n tún gbé dọ́dọ̀ Ọlọ́run ní ti dáadáa. Bẹ́ẹ̀ni, not ẹ̀sìn. Àwọn èèyàn sọ̀rọ̀ dáadáa. So thanks for coming, Alhaji. You're welcome, man. You're welcome. I appreciate you giving me the time. My regards to my baby. I will definitely. I will thank you. My regards to me. Thanks for coming. So again, for your Umrah, Hajj, everything. Hajj. I'm sure like now. I'm sure in 10 this time. Yeah, so from next year, Joe, I need to go and business. I'll Hajj. I'll see Hajj. November, I tún lọ sí Umrah. I'll lọ sí Umrah November, lágbára Ọlọ́run. Kò sí Hajj last year torí COVID. Bẹ́ẹ̀ni, kò sí last year and there's no Hajj this year again. This year, no, but because it's normal, because we are not in this year. Wọ́n ti sọ pé mask is not mandatory anymore, except tó bá ń wọ̀n láti wọ̀, so lè wọlé anywhere tó bá ti, so mo mọ̀ pé by next year àwọn èèyàn máa palẹ̀ wọ́n á ti lọ fún. Àjàkálẹ̀ àrùn yẹn Ọlọ́run ọba ọlọ́jọ́ ìní máa bá a gbé kúrò nílẹ̀. Ó máa lọ lágbára Ọlọ́run. A jẹ́ ká lè ẹ mọ̀ pé tí ẹ̀ṣẹ̀ bá ti pọ̀ jù oríṣiríṣi tọ́lọ́run bá ń bínú oríṣiríṣi nǹkan aburú ló máa ṣẹlẹ̀ sílùú. Lẹ́sìn ni COVID-19 jẹ́ fún wa. Fún ẹni tó bá tún ní ọgbọ́n àti òye ni. Túnra mú dáadáa. It's a big, tún wà ẹ ṣe kò dẹ̀ súnmọ́ Ọlọ́run ẹ dáadáa. But a dúpẹ́ pé àwa tá a yé Ọlọ́run dá wa ká ṣáà máa dúpẹ́ because a lot of millions of àwọn èèyàn ló bá lọ. Èèyàn kú, èèyàn sọnù, èèyàn míì kàn sùn jí. But a dúpẹ́ pé àwa wà láyé. Wọ́n tún ti gbé restriction àti continue life wa ni. So thanks for coming, Alhaji. You're welcome. Thank you so much. So always Hajj next year I'm a very serious. Lágbára Ọlọ́run. Yeah, lágbára Ọlọ́run. Thank you so much. Thank you. We really appreciate you. Ọ̀gá mi ni everybody, that's my boss. Thank you so much. Thank you so much. Thank you so much. Yeah, thanks for coming. Thank you. Bye. Bye. Thank you so much. So now my people, my guys, thanks for coming. Please share, and I'm gonna make quick adverts. Yeah, if you want to install your CCTV in Lagos, please call on WhatsApp service on 08034955509. CCTV installation, solar, CCTV installation in your home, solar system, electric system. His name is Toyin Taufik Ayodele Imosi.
patronize my vendors. They are legit. John Tory along. If you are in, if you need cars from Canada, please DM for more. D&D Event and Property, one tale. Call them on 08038657094. If you are in Ilorin, you want to do, our finger lickings in Ilorin, cookies, baking, and everything, please call on 08063037349. Her name is Yetunde, and she's on IG as M-Cube Cake and Cookies. Yes, please, if you want to do catering, please, you can call on Indidi. Her name, WhatsApp, her phone number is 08027746893. Emmanuel's Catering and Services. Yes, I have something to tell you, Nori, about. I've got Olayinka Fashipe. Anything to mention on Niara, prostrate, fibroid, anything that has to do with sickness and you want to treat it with herbal treatment, call Olayinka Fashipe on 08033355798. They are all on my page. If there's anything you are not clear about my vendors, kindly send me a DM. Please, I am available. Mo máa ń ṣe birthday shout out fáwọn èèyàn. Mo máa ń ṣe jingles fáwọn èèyàn for adverts. If you want me to advertise for you, send me DM. I can advertise for you. For your skincare, Eddie's Beauty. She's on IG as The Real Eddie Beauty and Spa. Same IG name for her Facebook and IG. Her name is Edna. You can call her on 08023437939. Also, you can talk to Honey Liquors Catering too on 08176475407. If you want to buy good wristwatch in Lagos Island, please call on Alhaji Abe on 08027956736. Donye Foods, Maryland, US. Ẹ̀yin tó wà ní diaspora, please patronize her. Wọ́n máa ń package oúnjẹ fún souvenirs. Ẹ fẹ́ ṣe souvenirs fún party. Wọ́n máa ń package èlùbọ́ iṣu. You can DM her on donyefood_official. She's in Maryland, but she can deliver to you anywhere you are. Anywhere you are, in US, in Canada, diaspora, she will deliver. I'm buying few pictures in one package. And for your Gari Ijebu in Nigeria, please DM Tinuke. She's on IG and she's on Facebook as well. On my share, all about package Gari Ijebu for souvenirs. Ẹ má fáwọn èèyàn ní ike more people don't say ẹ má fáwọn èèyàn ní ike more for souvenir and party. Give them food, quality things. Gari Ijebu, my package. I would yeah, she's on my IG, she's on my page as well. DM her. Let me give you a handle. Gari Ijebu. Gari Ijebu on IG, and our Facebook is Tinuke Johnson Ogundolu. You can reach her on 08025312950. She's good at what she does. Please patronize her. Yes, only your mom sent the advert SB. He's into Nigerian made shoes. His name is Oyan Richie. Call him on 08055819399. He is a good cobbler. I mean a very good cobbler. He does good shoes. Oh my bàtà fún yín tó yẹ kó tó bá wọ bàtà yẹn gan-an wọn ní sọ pé made in Nigeria ní bàtà yẹn. Please reach, and if you're in Canada and Canada, US, and you need some quality dresses and everything, please Beams Collection. Please DM her on IG. Beams Collection, DM her on IG. She's good at what she does. And Adeoye Adejare is on 08132307490. And one one in charge of 0309 Travels and Tours. Please
DM for more info. DM them for more info. And Chop Scene Designs. Enjoy, patronize our vendors. We are legit. We're good at what we do. We just, we're ready for business. We're small, but we're ready for business. We will deliver. Elegance on demand. 0706-34-309. She sews good clothes. Nice quality clothing. Patronize her. And one good beddings. She's in Lagos. And one of my tests for a bedding my family morals, bedding my family, for you to lay, or if you have guests in your house. 08039639047. Her name is Cynthia Boake. Please reach her. And for your convenient ride, just like Uber, but this one is called Fashion Flex Nigeria. Go to Google Play Store, download the app, set the app up. You can use that ride in Lagos and in Ogun State. Please patronize them. They are good. My vendors are good. We are good. We are good. We are good. To buy the motor from anywhere, from Canada to anywhere, please DM for more info. DM for more info. Yeah, this is me. I am signing out now. I have dropped the topic. I'm going to put this on my YouTube channel as well. You can watch it there. Please support me, support my brand, patronize there. Joe, I am appealing and begging, you can support us. We just want to do something. We just want to support people. We just want to give people interesting topic. We discussed about, does religion or character determines humanity? Ṣé ìwà àbí ẹ̀sìn la fi ń mọ èèyàn rere? Ọlọ́run ló mọ èèyàn tó dáa. Only God knows a good person. Ọlọ́run ló mọ ìwà ẹni tó níwà rere. A lot of people have hide under religion, disguised under religion, and they have misled a lot of people. So only your character will take you places, will open doors for you. In the judgment day, it's your character that will stand for you, not your religion. A lot of people have lost their family, lost friends, all in the name of religion. A lot of people have misled people. A lot of people are disguising under religion. Please, if you know that there is a part of you that is affecting your character, please change it. Your character means a lot to you, and it means a lot to so many people, and it means a lot to society. So ìwà òun ni ẹ̀ṣọ́ ẹ, ìwà òun ni ẹ̀ṣọ́ ẹ, ìwà òun ni ẹ̀ṣọ́ ẹ, ìwà rere òun ni ẹ̀ṣọ́ èèyàn. So your character means a lot to you. Your character matters most in everything you do in life. I'm signing out now, and thanks for joining me. Alhaji Lukman Albarika is good at what he does. If next year I'm saying package Hajj and everything, so we'll go places, God knows. So my brand is still Talk with Omoluda. My blog, I'm doing this to just come and talk to people. We all have one or two experiences that we can share with each other. Thanks for joining me today. Love you, my guests. Love you, everybody. Thanks for coming on. Thank you. Love you all.